Era ẹ bọ̀lẹ̀. Mo fẹ́ ra oúnjẹ ni. Okay. I don't want peace. I want problems always. Irú oúnjẹ wo lẹ ní? I need white rice, I need jollof rice, turkey. Ìyá nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ jẹun púpọ̀. Ẹ fún mi ní rice 500, white rice 500, kẹ fún mi ní ẹran 400. Mi ì jẹun púpọ̀ léni. Kí ló dé? Ṣé Nàìjíríà dọ́dọ̀ yín ni ráìsì kéré náà? Nǹkan tí wọ́n o bàbá kọ́ má bínú. Ráìsì kéré o. Nǹkan tí wọ́n o. Báàgì ráìsì kan sí 7,000 náà. Bẹ́ẹ̀ kọ́ mú mi díẹ̀ náà. Gbàtẹ́ ti ta ráìsì tó kéré. Ìmọ̀dé lọ ra nǹkan tó yẹ pé máa tútù rà. Ìyá náà mo yẹ báyìí kó mi méjì á lè. Ọgbọ́n ló gbà. Spoon yìí ó ṣe wá wúwo báyìí. Spoon yìí ó heavy. Àti UK lọ sí bá a lò. Eléyìí wúwo, kí ló ṣẹlẹ̀? Original ni. Ráìsì yẹn gan wúwo nínú. Kí n dẹ̀ máa gbé oúnjẹ sẹ́nu kí n bẹ̀ máa rí inú kù. I don't want peace. I want problems always. Tó ń lọ. Tó ń lọ. Àyè náà rí bẹ́ẹ̀. Ọbẹ̀ yín tiẹ̀ dùn. Èèyàn tó bá tiẹ̀ rí yín á mọ̀ pé nǹkan dùn. Ọbẹ̀ mi dùn. Nǹkan dùn. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà máa dùn. Gidi gan mo dùn. Oúnjẹ ń dùn, gbogbo ara yín ló dùn. Oúnjẹ yín dùn gan. Àwọn SARS wọn kí wá oúnjẹ lọ́dọ̀ yín bí. Wọ́n wá ra àwọn ọdún ládé. Àwọn staff máa wá bí. Wọ́n wá bí o. Ìgbà tó ń jẹ mí dùn tèmi fúnra mi gbọ́dọ̀. Wọ́n ṣe ní wá bí. Wọ́n ti wá ṣe bí fíìmù ní street níbí. Ẹ mú mi ọkùn ẹ mú mi. Àdúgbò àwọn ọlọ́pàá máa wá disturb wa gan. Àwọn ọmọ yahoo tó ẹ̀kọ́ máa sponsor àwọn ọlọ́pàá ló ń disturb. Continue. Kò sí làjú dáadáa. Ẹ ti bẹ jọba. Ẹ pẹ̀lẹ́. Àdúgbò wa yẹn. Àbí ká bá yín tà sí mi. Ta síbẹ̀. Àbí kí kó mi wá sí. Má rọ̀ yìí. Tọ́kí dẹ̀ wà o. 1,000. Àbí kẹ́ ẹ̀ má rọ̀ yìí. Ẹ jẹun sáyé yín. Wọ́n ṣe é gbọ́n máa ń ọmọ. Èló lowó yín bẹ́ẹ̀? Owó mi 1,500. Àmọ́ rántí ń gbà tẹ sọ pé mo ní láti 500. Ẹran 400. Sọ́rí ṣiṣẹ́. Mọ́ pure water ó jẹ́ 1,000. Ẹ̀ẹ̀kan ti di 50 naira. Lágbára Ọlọ́run. Ẹ bá ti sọ fún mi. Ẹ kẹ́ má bínú. Ẹ ṣe gan sà. Transfer lẹ fẹ́ ṣe ni àbí? Owó yẹn náà ni. Àwọn wò bóyá. Bí ọmọ ghetto yẹn bó ṣe hug mi lẹ́ẹ̀kan yẹn. Ń bọ́ lọ́mọ ghetto sí hug yín. Ọ̀nkú ẹ ṣe kíní jàre ẹ fún wa lówó. Bóyá kẹ́ ṣe transfer. Bẹ́ẹ̀ bá ní cash. Fóònù mi tiẹ̀ mú wá. Wọ́n ní mi mú wá. Ẹ jọ̀ọ́. Ẹ máa bọ̀. Níbo la ń lọ báyìí? Gbà tí mo fẹ́ wọlé yẹn. I want problems always. Ẹ wo mo ráyè gbogbo ilé ó ṣàárọ̀ kùtùkùtù. Irọ́, ó dà pé. Ó dà ọ̀nkú ìbòlẹ̀ ẹ̀ wá bí jàre iṣẹ́ gbádùn ṣá ìbòlẹ̀ wá ń lọ. Ó dà pé kí ni? Ẹ jọ̀ọ́ ẹ bá ń ṣòwò. Ẹ̀kan yẹn bí mo ṣe wọlé yẹn. Àtìmọ́rú yín ẹ má dà kò ṣe ẹ má dìbọn fún mi àtìmọ́rú yín ẹ san owó nǹkan tẹ̀rà kẹ́ máa bá ti mi. Bí mo ṣe wọlé yẹn owó yẹn wà lápò mi náà máa ń Òkè ta ló wà mú ẹ gbé mi mọ́ oúnjẹ tẹ jẹ ni. Àǹtí ẹ dùn kò yẹ ká máa pariwo mọ́ra lórí èmi gan mo bá di. Òkè mo dùn ẹ rí mi tí mo dùn tí mo wá dúró láàárọ̀ kùtùkùtù tí mò ń ṣe ráìsì ta. Ẹ mọ bí Nàìjíríà ṣe rí mo dùn. Ẹ wo ẹjọ́ gbogbo rọbọ rẹpẹtẹ ìṣe yẹn kò báyìí mi. Àbí nígbà tí mo wọlé yẹn kan tún wá jókòó tì mí bẹ́ẹ̀. Wọ́n jókòó wọ́n tẹ̀lé yẹn yín wọn kàn tẹ̀lé yín wá bí mi. Gbogbo ẹjọ́ tẹsẹ̀ ń rò látàárọ̀ yìí wọ́n tẹ̀lé yín wá. Jídé ọmọ ọgbọ́n Jídé ó ti sanra gan Jídé ní sẹ́ẹ̀ afúnni má wo bẹ̀ kúrò bẹ́ẹ̀ ná Jídé nọ́mbà 1. Ọ̀nkú
èwo ṣe wèrè wọn bá kẹfìn lówó ṣàrọ. ní sùúrù náà ó jáde pé mò ń kíyàn lọ́wọ́ kí ni problem náà. I don't want peace. Jídé Jídé tó ti gbọ́. ẹ kó sì lọ ẹ lówó ẹ wá jẹun láàárọ̀ kùtù. Jídé àwọn ọ̀rẹ́ Jídé ní sẹ́ ó lẹ́nu Jídé ní sẹ́ Jídé. wọn kú ṣe mọ rí ni. ẹ má wọrí ọmọ oró ni. àwọn ìran rádaràda bẹ́ẹ̀ ni kí lẹ fẹ́ ẹ má jà sí. ọmọ oró ti já.